Táyé ṣé kí n sọ fún nínú ọgbà àjọ mú nǹkan lẹ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún mi kí ló dé kí ló ṣe ẹnìkan mọ̀ wá lórí tiwa ẹnìkan mọ̀ èmi kan tí mo lórí mi ò lórí ara mi lò kẹ́nìkan wá òpó òun fẹ́ máa lórí tiẹ̀ kí ló ṣẹlẹ̀ èmi tètè ti sọ ọ̀la tètè ti sọ ṣé tètè nìkan níbẹ̀ lọ́fìn àwa gan kọ́ la nílẹ̀ yìí wọ́n yá wa nílẹ̀ ká máa fi ṣiṣẹ́ ní kẹ́ni tó wá yá wa nílẹ̀ kí ni kó ṣe táà fi ń ṣiṣẹ́ táà rí nǹkan mú lẹ́nu kẹ́nìkan tí rò fún wọn mọ̀ lórí wa ẹ má jẹ tọ̀ yìí mí náà máa bàbá máa lọ òògùn sí bíbá yìí máa ń invite òògùn tó máa wà mí tó máa fún lóúnjẹ gbogbo ẹni tó bá ti wá lóhùn lórí mi òògùn ọmọ pa á. Ajíṣafẹ́ mọ̀ ń dáhùn ní sùúrù o ní sùúrù o nǹkan tí mi lè ṣe lẹ́fà sùúrù yẹn gangan ni mi ò lè ṣe. jẹ́ kí n sọ kí n sọ fún ẹ tí mo mọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí sí òun kàn sọ pé wàá pè òun wàá ṣe kí nìkan kí ló ti débi gbogbo eléyìí lédi ògún. kí ló ti dé ọ̀dà ṣé ẹ̀yìn ọ̀pẹ ẹ̀bọ tí a ń gbé wáyé ẹ̀ mọ̀ bí tẹ́ bọ́ ti wá ẹ̀ mọ̀. ẹni bọ́ọ̀dì lè gbé bọ́ àwọn tó ń ṣoògùn wà ládùúgbò tí wọ́n lè gbé bọ́ ẹni sùúrù ṣé ọgbà mẹkáníìkì ọjọ́ oríta ṣé igúnnugún tí máa ń jẹbọ ló sọ pé kọ́míìtì òun níbí báyìí wọ́n fẹ́ fi ibi ṣe meet and greet ilé egún àti ilé ẹbọ kí ni gbogbo nọ́ọ̀sẹ̀nsì ẹ má ẹ jẹ́ sọ tuntun fún ẹni tó gbé ẹbọ yìí ayé lọ jà ní ó sì máa tó lọ ilé bẹ́ẹ̀ ni mo sọ fún ọlọ́run wà lóò ó lè wò ó pé kó máa sọ̀rọ̀ pé àdúgbò yá lórí sáyé lọ́jà ń ṣe kankan kó wá lọ pé òun lè ṣe báwo ni wọ́n ṣe mọ̀ tó ká mọ́ díẹ̀ ni. ní ìkàwọ́ díẹ̀ ẹ má sì lọ ẹ má sì lọ. ìyá ní sọ́dọ̀ ìgbàgbọ́ tí ìwà sí ọlọ́run wà lóò tó o kàyé torí pé bóyá ayé lọ́jà ń ṣe kankan nínú ọgbà yìí kó wá máa wò ó pé ó fẹ́ máa àkíyèsí ẹ̀rọ ń gbé nínú ìdí faramọ́ yẹn fún ẹ tó o ẹgbẹ́ òun gẹ́gẹ́ fún rẹ̀ kò lè àkíyèsí ẹ̀rọ ń gbé kí máa sọ fún kí máa ṣe bẹ́ẹ̀ bí àdúgbò ó fẹ́ máa tì lẹ́yìn ó fẹ́ máa jò lẹ́yìn ẹ̀ so bó o ṣe lè àkíyèsí ẹ̀rọ ń gbé ìlú òde gbà kí o náà àkíyèsí ẹ̀rọ ń gbé má jẹ́ ká wò yẹn ló anybody ló lè gbé kí ìkàlẹ̀ lójúgbó jọ má gbé ká wò yẹn rárá má tẹ̀ ìlú fún ọ̀la yẹn. mo ti mọ ibi tó dùn sí mo ti mọ mi mọ̀ pé family mo ti mọ̀ ẹjọ́ ṣe kí ni mo babaláwo wo ló bá yín ṣe jẹ́wọ́ fẹ́ mi babaláwo wo ló bá yín ṣe ìwọ náà bó ti wá. ṣé a trust ara wa náà. wáyé mi trust ẹ̀ mọ́ látòlè lọ ní ìmọ̀nú ẹ̀ mọ́ o trust mi ìmọ̀nú ẹ̀ mọ́ máa lọ sí ọ̀dọ̀ àṣàjọgbà mi but mo promise ẹ̀rì tí màmá bọ̀ ògùn láti dá bẹ́ẹ̀. o trust mi. bẹ́ẹ̀ ni mo sọ fún. tó bá ti wù ẹ́ tó kú ológun tó bọ́ sọ̀gbọ́n sílẹ̀. ẹ gbọ́ tí màmá gbé ogún onírè ọkọ mi lọ́gọ́ yóò ẹjọ́ mọ́ ra sinabude orí yóò pè ní gbogbo olóògùn. kí là ń ṣe èbó tó ṣe mọ́tò gun òṣogùn kí ni tiwa lórí pàtó mọ́tò sí èbó tó ṣe mọ́tò tuntun gangan sábà yẹn ká àwọn ni wá ni wọ́n ti dájọ́ lórí bẹ́ẹ̀ bá mi ṣe ẹ̀já change plug